You're listening to OSBC Radio 104.5 FM. Now it's time to join us for headlines. WHO warns against use of 2 drugs for non-severe COVID-19. NAPTIPS rescues 12-year-old forced to marry 50-year-old man, declares man wanted. 165 naira per pound price no longer realistic, major marketers. Oshungoba, Okowa, Tamboa in crucial talks with Oyinlola. Others, Atiku, Ayu lead parties grant rally for Adeleke today. Obi in Oshun for LP candidate. 13 political parties sign peace accord. I will leave no inheritance for my children, Buhari. Muslim ticket. Christians have nothing to fear, says APC. Is not consistent with our federal system, says Cardinal PFN. Ignore religion, vote competence, says Akeredolu. Ganduje tackles ex-SGF Babacho Lawal. Ondo commissioner resigns few hours after cabinet reshuffle. Police arrest another Kuje prison escapee in Ogun. Why 17 members of the same family drown in Lagos boat tragedy, Monarch. 3 children of the same parent, 4 others killed in flood, says Neymar. While on sports, Chelsea announced £50 million sterling signing from City. WAFCON 2022, Falcons target FIBA, W Cup ticket against Cameroon. Boxing belt donated to Mandela stolen. These and many more after this time out. Montessori International School, Cali. Oh yes, at D'Amico College of Health and Science and D'Amico Montessori International School, located at number 1, Old Ibadan Road, Ajebandele, Ile-Ife. We have a standard classrooms with unmatched staff and pupil ratio. We develop each student's intelligence through caring and all-round focused training while making the learning style very inviting and innovative for holistic development. We run a global school with all-inclusive curriculum that prepare the students for global relevance. At D'Amico Schools, we have highly passionate and motivated 21st century educators, and there is also an opportunity of learning foreign languages home away from home body system. There is also Hope Model College and D'Amico Montessori Nursery and Primary Schools at Origo Ife North. Enroll your child for both primary and secondary education. The admission form can be obtained at D'Amico Montessori International School, number 1, Old Ibadan Road, Ajebandele, Ile-Ife, or D'Amico Educational Institute, Kilometer 2, Eda Road, Ile-Ife. You can visit our website www.d'amicoschools.ng.com or call 0803 721 8120. D'Amico Schools. Admission is in progress. You are there and you're welcome to Thursday's edition of Headlines. I am Adeni Kennedy, pairing with Olubumi Ajiboye Agbola. Mixed reactions have continued to trail the Muslim presidential ticket of the All Progressive Congress APC ahead of the 2023 general election, as the chairman of the Southern Governors Forum and Ondo State Governor, Mr. Rotimi Akeredolu, on Wednesday appealed to Nigerians to vote for competence by disregarding religious sentiment. He said the faith of the vice president will not affect performance in any government, just as he expressed the confidence that the presidential candidate of the party, Senator Bola Tinubu, will rescue the nation from its challenges. Akeredolu said Muslim ticket has nothing to do with performance. He urged Nigerians to vote for someone that can do something. The work stop on the table of a president. It is the president that you are voting for. He decides what happens. Whether it is Muslim or Christian, it should not matter to us in South, because we fought
for this. Chairman, Senate Committee on Information and National Orientation, Senator Danladi Abdullahi Sankara, also expressed confidence that the choice of Senator Shetima by Tinubu as his running mate will boost the chances of APC in the next presidential election. Sankara, who reacted to the development in a chat with newsmen in Abuja, disclosed that party leaders and supporters in Jigawa State have been briefed about the controversy surrounding the ticket and have also thrown their weight behind Tinubu and Shetima, saying victory is sure for the APC in the presidential election. Countering the move, the Kaduna State chapter of Pentecostal Fellowship of Nigeria, PFN, said the Muslim ticket of the APC is not consistent with the federal system in Nigeria. In a statement issued by the state chairman, Apostle Emmanuel Baku, on Wednesday, made available to newsmen in Kaduna, it noted that he had noticed with great dismay the consistent disregard for the heterogeneous nature in Nigeria by its political players. This is done in the face of increasing weakness of the bond of unity. It is not only against the Constitution of the Federal Republic of Nigeria, but against the plan of God. In the meantime, the national chairman of All Progressive Congress APC, Senator Abdullahi Adamu, has described the party's Muslim ticket as the work and will of God, saying Christians in the country who are agitated by the choice need not fear. Adamu said he is confident the ruling party will win Saturday's governorship election in Osun State as a pointer to its victory in 2023. He stated this on Wednesday when he led the party's National Working Committee, NWC, on a courtesy visit to President Muhammadu Buhari at his residence in Daura, Katsina State. The former Nasarawa State governor said the visit was to brief President Buhari on what transpired in Osun State on Tuesday during the APC governorship mega rally. According to Adamu, the party went through rigorous practical assignments on the selection process before arriving at the Muslim ticket. He described Kashim Shetima as a Nigerian citizen who does not need to be either Muslim or Christian before being selected as a running mate to a presidential candidate. Adamu appreciated Christians for showing interest in the ticket as he asked citizens to face the reality of the country's policies. Still on political issues, 13 political parties on Wednesday signed a peace accord towards peaceful conduct of the Saturday's Osun governorship election. It was reported that some of the parties included the All Progressives Congress, the People's Democratic Party, and the Action Alliance. Speaking at the ceremony organized by the National Peace Committee in Osogbo, Bishop Matthew Kuka urged all political parties featuring at the election to work towards peace. He said Nigeria was in need of a peaceful environment and hence the need to encourage political actors to think towards peace. Describing violence as one of the fundamental threats to Nigeria's democracy, Cook emphasized that civil society organizations, religious groups, traditional institutions, and other key actors have crucial roles to play in achieving peace in Nigeria. In the meantime, the main opposition party in the country, People's Democratic Party, on Wednesday made a last-minute move to reclaim Osun State as its vice presidential candidate and governor of Delta State. Dr. Ifeanyi Okowa led 3 other governors to broker peace among leaders of the party in the state ahead of today's grand rally for Saturday's governorship election. The meeting is prelude to the arrival of standard bearer of the PDP in 2023 presidential poll, Alhaji Atiku Abubakar in Osogbo, to rally support for the candidate of the party, Senator Ademola Adeleke. 3 days to the Osun governorship election, the presidential candidate of Labour Party, Mr. Peter Obi, has charged electorates in the state to cast their votes massively for the flag bearer of LP, Honorable Lasan Yusuf, during the election. He also kicks against vote buying and charged Osun the electorate to take any money offered them but vote for their choice candidate, saying money offered were stolen from government coffers and therefore belong to them. Former Executive Secretary, National Universities Commission, NUC, Professor Peter Okebukola, has called on the Nigerian Educational Research and Development Council to carry out a comprehensive review of the basic education curriculum and make it suitable for the attainment of genuine socio-economic prosperity for the country.
He also called on the National Commission for Colleges of Education and the National Board for Technical Education to do likewise at their respective jurisdiction, just as the NUC have done to make the re-engineering agenda to cover the entire country's education system. Okebokola, who is the chairman of the Governing Council National Open University of Nigeria, made the call at a conference organized by the Faculty of Education, Lagos State University LASU or JO recently. He spoke on the theme of the forum, Empowering Education, Building the Future. He said NUC had already taken the lead by moving from the old benchmarks minimum academic standard policy to the core curriculum and minimum academic standard when the university's curriculum is developed to meet the global need of the 21st century economy. Well, of course, this is going to be our talking point on your view segment today. We want you to talk on the need for Nigeria's basic education curriculum to be reviewed. At the appropriate time, the number to dial is 0818-777-5777. Nigerian basic education curriculum needs urgent review. That is going to be our talking point on your view segment today on Headlines. The Tertiary Education Trust Fund has called on vice chancellors of Nigerian universities to ensure the operation of the centers of excellence created in some universities to address specific developmental challenges in Nigeria. The board of the TED Fund, to add, in November 2020 approved 12 billion naira to the University of Lagos, University of Abuja, and 10 others as the pioneer centers of excellence. The motives behind the centers of excellence are to address some specific national development challenges through the preparation of professionals, applied research, and associated outreach activities to partners, especially community services. Hello, good morning. Please move away from your monitoring set. The Inspector General of Police, IGP Usman Kalibaba, has ordered a total ban on the use of police spy vehicle number plates across the country. In a statement made available to newsmen in Abuja, the first public relations officer, CSP Olumuyiwa Adejobi, the police high command declared that the ban is without exceptions. Hello, good morning. Yes, we can. Yeah, my name is they should put what are in past and put what are in our objective of the state education. I think about the curriculum of the personal education. There are not any problem to remove the past and bring the present to really map in the country. Outstanding money to you, sir. I want to throw my way behind the review of the, basic universal education scheme. Before it used to require living certificate. I think we should, we should pass that now and make sure that basic education should be the secondary living certificate. This has to be done by, government being responsible, like we are doing now, for the school fees of, at least up to secondary school, so that every Nigerian will be educated to the secondary school level. And when you at least get to either GS3 or SS, then definitely you can go into any business, you can go into any trade. But the primary school is not enough now. I think it has to be reviewed upwards.
God bless Nigeria. But anyway, Sir. we are all eager looking forward to Saturday. I think the better time will win. God bless this country. Good morning. Good morning, sir. Good morning. Good morning. Hello. Good morning. Good morning, ma'am. Good morning. This is Comrade Adekola Adeleke calling from Nigeria. Welcome. I'm also subscribed to the reviewing of the curriculum. So it's not overdue. This is not the ability to pass out the school, but the ability to be oriented, to gain a lot in that school. And the most essential thing is regarding to moral value. They all those need to be to included in the curriculum. The how do I call it? The civic duty. Oh, all these necessary things. The corruption should be a kind of subject. Let everybody know the consequences. And so those are the things that are needed. We need to upscale our curriculum. I'm in line with God bless Nigeria. Good morning. Good morning. Morning. Let's move on to sports. Suspected cultists have killed a computer science student of the National Open University of Nigeria, now Ilorin, Kwara State. Information has it that the victim was shot in the chest by his attackers at Akerebiata area of the metropolis. The State Public Relations Officer, State Police Public Relations Officer, PPRO, Sami Ajayi said police took the victim, Mohammed Isiaka, to the University of Ilorin Teaching Hospital, Ilorin, where he was confirmed dead. The National Agency for Prohibition of Trafficking in Persons in Benue State is on the trail of a 50-year-old farmer who recently married a 12-year-old girl as his third wife. The Makurdi Zonal Commander of the agency, Mrs. Gloria Bai, who stated this on Wednesday, said the 12-year-old girl is already in the custody of NAPTIP. And moving on to sports. Ever-present Nigeria believe they will celebrate another FIFA Women's World Cup tickets tonight after a quarter-final clash with neighbors Cameroon in Casablanca that will determine who is guaranteed a place in Australia and New Zealand next year. All four teams that made the semi-finals at the ongoing Continental Championships in Morocco will have picked automatic tickets for the Women's World Cup, with the team adjudged to have finished fifth presented with another chance for a shot at the playoff tournament next year. South African police have launched a manhunt for suspects who stole a boxing belt donated to Nelson Mandela by U.S. champion Sugar Ray Leonard. The world champion belt, worth about $3,000, had been on display at the Mandela House Museum in Soweto. Police spokesperson Colonel Damasco Selo told reporters that a case of theft was opened with the police on July 2. And that was it on today's edition of Headline. On behalf of the producer, Motorayo Ayegbayo, and the production advisor, Abimbola Babatunde, I am Adeni Kendi saying do have a nice day at work. I am Olubumi Ajiboye Agbola. Enjoy your day. Your vote is precious. It is the most powerful non-violent tool in our society. Use it wisely. Come, everybody, we're gonna listen to the show. We play you reggae music that is pleasant to your soul. It's a the selector. We know playing reggae music. We know.
kí gbogbo àwọn tí wọ́n láǹfààní àtòrí ọ̀fẹ́ láti máa gbọ́ àkànṣe ètò yìí. Ètò tá a mú wá eléyìí tó máa ṣe gbogbo wa láǹfààní ní pàápàá jùlọ ní àkókò àti ilé ayé tá à ń gbé yìí. À ń ṣe làálàá kòókòó jàǹjàǹ ara ní fàbọ́sì. A nílò láti máa tọ́jú ara wa lóòrèkóòrè. Tá a bá fẹ́ máa tọ́jú ara wa, kí ni nǹkan tó yẹ ká ṣe? Ibo ló yẹ ká yà? Mo láyọ̀ láti sọ fún wa wípé ẹni tó mojú oògùn tó lè pa bìnírè tó jẹ́ pé wọ́n mọ bá ṣe ń fi ewé àtegbò àwọn baba ńlá wa láti máa tọ́jú èyíkéyìí àìsàn tí bá ń bẹ nínú àgọ́ ara wa, pàápàá jùlọ àwọn egbòogi tí wọ́n ti ṣàjọ tó dẹ̀ ti gbàṣẹ gba òǹtẹ̀ ìjọba láti máa kojú onírúurú àwọn nǹkan tí bá ń bẹ nínú àgọ́ ara wa tó jẹ́ kùdìẹ̀kudiẹ. Ẹ bá mi kí àwọn tá ń gbọ́ wa. Mo kí wa nílé lọ́kùnrin àti lóbìnrin láyìíká yìí tí ẹ ti ń gbọ́ mi. Orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ sà. Orúkọ tèmi ni TMP Adiagbo Kamaldeen Raji. Ẹ ṣé gan ni sà. Irú àwọn ìgbésí ayé wo ló yẹ ká máa gbé tá a bá fẹ́ máa dènà àwọn àìsàn tàbí àrùn nínú àgọ́ ara wa? Ẹ ṣé olóòtú. Nínú àwọn ìgbésẹ̀ tó yẹ ká máa gbé gẹ́gẹ́ bí àsìkò yìí ṣe wà nísìnyí tí gbogbo èèyàn ń pariwo pé nǹkan ń bẹ níta. Àkọ́kọ́, àdúgbò tí a bá fẹ́ gbé, ibikíbi tá a bá fẹ́ gbé ní ibùgbé wa tá à ń sùn àbí àyíká ilé wa, ó gbọ́dọ̀ jẹ́ ibi tó mọ́. Ká dẹ̀ rí wípé àwa náà ń gbìyànjú láti máa ṣe exercise tá a mọ̀ sí eré ìdárayá ní gbogbo ìgbà. Ká dẹ̀ rí wípé à ń mu omi ní gbogbo ìgbà. Ká kíyèsí pé gbogbo ohun tá a bá fẹ́ máa jẹ nǹkan tó gbóná ni, ká má máa jẹ nǹkan tí ó bá tutù. Ká dẹ̀ rí pé nǹkan tí ó mọ́ ni. Ká dẹ̀ wáàyè, kò sí bí ènìyàn ṣe lè máa lo oògùn tó tí ò bá máa sinmi, kó ní ààyè tó náà máa fi relax. Oògùn tó bá lò kò lè ṣiṣẹ́ ní àgọ́ ara rẹ̀. Ká dẹ̀ rí pé à ń jẹ èso. Èyí tó wá jẹ́ pabambarì rẹ̀ ni wípé kò dìgbà tí ọmọ èdè ènìyàn tó bá ṣàìsàn kó tó lọ sí ibi tí ó ti lọ máa yẹ ara rẹ̀ wò. Ẹ jẹ́ ká máa lọ sí ilé ìwòsàn ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà, ká máa ṣe àyẹ̀wò, ká máa pẹ̀ kí ni ń ṣẹlẹ̀ nínú àgọ́ ara. Wọ́n ó tètè mọ nǹkan tí wọ́n lè ṣe láti ràn wá lọ́wọ́. Oúnjẹ báyìí ni ẹ máa jẹ o, nǹkan báyìí ni ẹ máa ṣe o, a lè jẹ àǹfààní. Ọ̀dà kí n tó yọ̀ǹda yín lórí ètò yìí, ẹ jọ̀ọ́ sà, tá a bá tiẹ̀ rí ẹnìkan tí nǹkan kan tàbó míì ti ń dà láàmú nínú àgọ́ ara torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn egbò igi tó jẹ́ pé ewé àtegbò lè fi gbé jáde tó ti gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba tó lè kojú onírúurú àìsàn ń bẹ láti ilé iṣẹ́ yín. Ibo ni káwọn èèyàn yà sí àti phone number? Ẹ wá sí Àkíkà Global ní Alágbò Àdúrà close ní Owódé Ẹdẹ. Tí a bá ti ṣe àyẹ̀wò fún yín, bẹ́ẹ̀ náà ni àwọn egbòogi oògùn ìbílẹ̀ tó ti gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba ó wà nílẹ̀ láti fi dojú kọ àìsàn yíkéyìí irú ètí ẹ̀dá bá ń bá fínra. Lẹ́yìn ìgbà tá a bá ti ṣe àyẹ̀wò tẹ́ bá ti dé iléeṣẹ́ wa ní Alágbò Àdúrà 08036918847. Lẹ́ẹ̀kan sí 08036918847. Kí n tó máa lọ lórí ètò yìí ní pápá ọṣẹ Àkíkàt tó jẹ́ pé ó ti wà káàkiri ibi tí wọ́n ti ń ta ọjà tó jẹ́ ojúlówó. Ẹ jẹ́ kí n sáré sọ àwọn ibi tẹ́ẹ̀tì máa ríra fún yín. Wọ́n ti wà ní Adeniyi supermarket lẹ́gbẹ̀ẹ́ NEPA office Ìrágbìjì nípìnlẹ̀ Ọ̀ṣun. Ayọ̀ patent medicine store tó wà ní Òkìtì Bàbá ìdojúkọ Bẹ́wàdí petrol station Ìkìrun nípìnlẹ̀ Ọ̀ṣun. Bákan náà ẹ tún lè rí àwọn ọṣẹ yìí rà ní Yá Latif supermarket Ẹlẹ́rìn area lẹ́gbẹ̀ẹ́ ilé epo Admos Ẹdẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ lọ sí Èyíòwò Àwí supermarket eléyìí tó wà ní dojúkọ Anglican Church Ajiboro compound Ìlóbù nípìnlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin t'Ògbómọ̀ṣọ́ ẹ lọ sí Akoi Allah medicine store Seko ní Oyèwùmí road Ògbómọ̀ṣọ́ nípìnlẹ̀ Ọ̀yọ́. Bẹ́ẹ̀ ni àwọn ọṣẹ yìí wọ́n tún ti wà ní For You and Me store Báàgò lẹ́yìn Rotas petrol station Ìdí Àpẹ́ nílùú Ọ̀yọ́. Ẹ̀yin tìwó Olódò Ọba ẹ lọ sí Alhaja Rukayat Zuba supermarket Bowen University road lẹ́gbẹ̀ẹ́ ààfin Olúwo Ìwó ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Nílùú Èdìgbò ẹ̀wẹ̀ ọṣẹ Àkíkàt ó wà ní Èyíòwò Àwí supermarket lọ́nà tó lọ sílùú Ìwó Èjìgbò ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin t'Òṣogbo Òròkí Àsálà ẹ máa lọ sí Bóòrépọ̀ chemist ní Ayétòrò junction Òṣogbo nípìnlẹ̀ Ọ̀ṣun. Bákan náà ló wà ní Pharmacare pharmacy and supermarket Baruwa junction Gbọ̀ngàn road Òṣogbo tàbí lọ́dọ̀ Alhaji Kẹ́hìndé Eléwé ọmọ Agboolé Ọ̀dọ̀fin Ìbòkun road ní ìlú Òṣogbo. Bákan náà ẹ̀yin tilé Ifẹ̀ Òòyè níbi tójúmọ́ ti ń mọ́ wáyé ẹ máa lọ sí Salamla pharmacy and supermarket Sabo area Ilé Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Tẹ́yìn náà bá wá fẹ́ jẹ́ alágbàtà Àkíkàt black soap ẹ kàn sí Àkíkàt Global Investment Limited ní Alágbò Àdúrà close Owódé Ẹdẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Tàbí kẹ́ pe àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí 0803-719-9363 lẹ́ẹ̀kan sí 0803-719-9363. Ètò òdìbò tó ń bọ̀ lọ́nà yìí ẹ jẹ́ ká gba àlàáfíà láàyè
ṣáájú ìdìbò lọ́jọ́ ìdìbò àti lẹ́yìn ìdìbò ẹ jẹ́ ká rántí pé ìlọsíwájú ìpínlẹ̀ Ọ̀ṣun ojúṣe gbogbo wa ni. àlàyé mi èwo ló ṣe tó ń wò sùẹ̀sù ẹ̀ báyìí gbẹ̀rù ẹ kó rí sẹ́tù. àgbẹ̀dọ̀ májèlé lóògùn ọlọ́rọ̀ ó lè dáni lórí rú ó sì lè sọ ní dìdàkudà. gbọ́ bóò ló ti àárín o mọ́dọ́ ọ́fíìsì lánàá ń ọ̀bọ àjókòó ọ̀fẹ́ dé bẹ́ẹ̀ àwọ̀ ojú rẹ tí mo rí lórí tébù ló fi ń lọ́kàn balẹ̀ pọ̀ lọ jìnnà. ṣíọ ọ̀nà mi ti jìn wáyé ó mọ̀ pé bí n bá ṣe báwọn bọ́gà báyìí dé tí ò rí mi tí ò rí jàsà kwérì tí ó gbélé gbọ̀nàgbọ̀nà báyìí ni bọ́ọ̀bá ti fẹ́ sá kó lọ́fíìsì ìwọ sábọ̀ bàtà sábẹ́ tébù bó o sì jóbi gbé báàgì kọ sára àga kó sì lè fi kóòtù kọ sókè mo rò pé òrìn jìnnà ni. èyí ọ̀dà o ẹ ṣiṣẹ́ yín bí iṣẹ́ kí bùbá yín ó lè bòdodo. Oh, you still smoke? Of course I do. It's become a habit with me. Smoking is injurious to your health and that of others. Stop it. Your vote, your voice, use it. OSBC Radio 104.5 FM, Voice of the West. Don't touch the dial. The studio time is 8 o'clock, and the time to bring you state news. Good morning and welcome to the state news. Public service workers and the employer of Osun State government have expressed appreciation to Governor Adegboyega Oyetola by supporting his re-election bid for another term in office to consolidate on the achievements his administration has recorded, most especially in the public service. The public declaration of their support was done at the Nelson Mandela Freedom Park, Osogbo, in a colorful event attended by hundreds of public servants in the state. Addressing the gathering, the state head of service, Dr. Ologbeyega Oyebade, said since his assumption of duty, Governor Oyetola has remained faithful to workers and kept to his promises, including stoppage of payment of half salaries, among others. Dr. Oyebade told the state workforce that now is the best time to reciprocate the governor's kind gesture by voting massively for him on Saturday. Also in his address, Chairman Joint Negotiating Council, Comrade Bayo Adejumo, who spoke on behalf of labor leaders in the state, appreciated the governor for according priority attention to workers' welfare. In his address, Governor Oyetola commended the state workforce for being the pillar of support for his administration. He also assured the civil servant that if re-elected, his second term in office will be better than the first term. Meanwhile, candidates from all political parties contesting in the July 16 state governorship election have signed a peace accord. The convener of the National Peace Committee, Bishop Matthew Kuka, said violence is a fundamental threat to Nigeria's democracy. He, however, charged the aspirants and politicians to see the signing of the peace accord as a symbolic commitment to democracy, adding that Nigeria desperately needs a peaceful environment. Also speaking, the chairman, Independent National Electoral Commission, Professor Mahmoud Yakubu, appealed to all political parties, candidates and other actors to play their part in supporting the peace accord. In the same vein, DIG Johnson Babatunde, who represented Inspector General of Police Usman Baba, also appealed to political actors to play by the rule of the game. He further charged parents and guardians to warn their wards not to allow themselves to be used as thugs by politicians. With few days to the gubernatorial election, women in the state have been called upon to troop out en masse to exercise their civic duty by casting their votes for candidates of their choice without fear of intimidation or molestation. The Iyaloja General of Nigeria, Mrs.
Chief Mrs. Folashade Ojo Tinubu gave the admonition while fielding questions from OSBC nurse in Osogbo. Chief Mrs. Folashade Tinubu, who is in the state for solidarity rally in support of Governor Adegboyega Oyetola's second-time bid, stressed the need for the electorate to embrace continuity in governance to enjoy more of democratic dividends. She therefore implored the electorate to eschew violence before, during and after the election, adding that security has been beefed up in and around the state to ensure a age-free election. The next in the series of Osun State Broadcasting Corporation program, tagged Guest of the Month, holds today. The state governor Adegboyega Oyetola will be the OSBC Guest of the Month. The program is built for the money at the OSBC Open Air Studios Iliawiye Okebale Osogbo. The management and staff of the state broadcasting outfit will accord Governor Oyetola and his entourage a rousing welcome at the event. The state area unit of Muslim Students Society of Nigeria has declared its total support for re-election bid of Governor Adegboyega Oyetola at the coming gubernatorial election slated for Saturday. The declaration of support was made at a powerful stakeholders meeting comprising of all leaders of the society in all our strata across the state. According to the MSSN unit, Amir Malam Arikewuyo Ayobami, the decision was taken after a careful assessment of the developmental strides in the state and succinct analysis of all the gubernatorial candidates in the coming election. MSSN in its statement says it observed that the state, though is yet to reach a destination with the current pace of development in the hands of the current administration of Governor Adegboyega Oyetola, despite the state meager resources, it added that the state could afford to start from the scratch but to consolidate on the current feat of the present government while improving on some needed areas for sustainable growth and development of the state. The Amir therefore appealed to the stakeholders to go back and canvass support for all our members, families, and well-wishers across the nooks and crannies of the state for Governor Adegboyega Oyetola. And that was the state news. Good morning. Ẹ káàárọ̀ ìròyìn ìpínlẹ̀ Ọ̀ṣun. Àwọn òṣìṣẹ́ ọba nípìnlẹ̀ yìí ti fẹ̀mí ìmoore hàn sí gómìnà Adegboyega Oyetola nípa ṣíṣe àtìlẹ́yìn fún akitiyan àtúnyàn gómìnà fún sáà kejì láti lè túbọ̀ jẹ ìgbádùn àwọn àṣeyọrí tí ìjọba náà ti ṣe ní pàtàkì nídìí rírí sí ìdẹ̀rùn àwọn òṣìṣẹ́ ọba. Kékéde fífi àtìlẹ́yìn hàn ọ̀hún ló wáyé ní Nelson Mandela Freedom Park Òṣogbo níbi tí ọ̀gọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ ọba ti kópa. Nígbà tó ń bá wọn tó kórajọpọ̀ náà sọ̀rọ̀, olórí òṣìṣẹ́ ọba nípínlẹ̀ Ọ̀yọ́ ọ̀mọ̀wé Ológbóyèga Oyèbádé sọ pé láti ìgbà tí gómìnà Adégbóyèga Oyètọ́lá ti gorí ìṣàkóso ìpínlẹ̀ yìí ló ti jẹ́ olóòótọ́ sí àwọn òṣìṣẹ́ tí kò sì yẹsẹ̀ lórí àdé nínú èyí tá a ti rí mímú òpin dé bá sísan ìdajì owó oṣù àtàwọn míì. ọ̀mọ̀wé Oyèbádé sọ fáwọn òṣìṣẹ́ ọba pé àsìkò nìyí fún wọn láti fi ìmọrírì hàn sí iṣẹ́ takuntakun gómìnà nípa dídìbò fún lọ́jọ́ àbámẹ́ta tó ń bọ̀ yìí. Nígbà tó ń bá àwọn èèyàn sọ̀rọ̀, alága JNC Comrade Báyọ̀ Adéjùmọ̀, ẹni tó sọ̀rọ̀ lórúkọ àwọn adarí òṣìṣẹ́ nípìnlẹ̀ yìí fẹ̀mí ìmoore hàn sí gómìnà Oyètọ́lá fún bó ṣe mọ́rọ̀ ìdẹ̀rùn àwọn òṣìṣẹ́ lọ́kùnkúndùn. Nígbà tó náà sọ̀rọ̀, gómìnà Adégbóyèga Oyètọ́lá gbóṣùbà fún àwọn òṣìṣẹ́ fún bí wọ́n ṣe jẹ́ òpó pàtàkì nídìí àtìlẹ́yìn fún ìjọba rẹ̀. Gbogbo àwọn olùdíje láti inú ẹgbẹ́ òṣèlú fún ìdìbò tí yóò wáyé lọ́jọ́ àbámẹ́ta tó ń bọ̀ títọ́wọ́ bọ àdéhùn àlàáfíà. Agbátẹrù ìgbìmọ̀ tó wà fún ètò àlàáfíà nílẹ̀ yìí Bishop Matthew Azan Kuka sọ pé
rògbòdìyàn jẹ́ èbò ẹ̀yìn fún ìṣèjọba tiwantiwa ó wá rọ àwọn olùdíje àti àwọn olóṣèlú láti rí àdéhùn àlàáfíà ọ̀hún gẹ́gẹ́ bí ìfarajìn fún ìjọba tiwantiwa pẹ̀lú àfikún pé orílẹ̀-èdè yìí nílò àlàáfíà nígbà tó ń sọ̀rọ̀ alága àjọ elétò ìdìbò ọ̀jọ̀gbọ́n mahmood yakub pàrọwà sí gbogbo àwọn olùdíje ẹgbẹ́ òṣèlú àtàwọn tọ́rọ̀ kàn láti kópa tiwọn nínú ṣíṣe àtìlẹ́yìn fún àdéhùn àlàáfíà náà nínú èrò kan náà àtẹ̀lé ọ̀gá àgbà ọlọ́pàá nílẹ̀ yìí ọ̀jọ̀gbọ́n johnson babatunde ẹni tó ṣojú ọ̀gá àgbà ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí ọ̀gbẹ́ni usman alkali baba tó pàrọwà sí àwọn olóṣèlú láti ṣe ohun gbogbo níbàámu pẹ̀lú òfin ó rọ àwọn òbí láti ṣèkìlọ̀ fún àwọn ọmọ wọn láti má ṣe jẹ́ kẹ́nikẹ́ni ó lò wọ́n gẹ́gẹ́ bí jàǹdùkú olóṣèlú ní bó ṣe kù ọjọ́ mélòó tí ìdìbò gómìnà yóò wáyé nípínlẹ̀ yìí ìyálọ́jà general olóyè fọláṣadé òjó tinubu ti ké sí àwọn obìnrin nípínlẹ̀ yìí láti tú jáde wá ṣe ojúṣe wọn nípa dídìbò fún ẹni tí ọkàn wọn ń fẹ́ lákòókò tí olóyè òjó tinubu ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ló wòye ọ̀rọ̀ náà ó ní ìpínlẹ̀ yìí ó wá sí ìpínlẹ̀ yìí fún ìpè fún ṣíṣe àtìlẹ́yìn fún gómìnà adégbóyèga oyètọ́lá fún sáà kejì pẹ̀lú àlàyé pé ìdí tó fi yẹ láti dìbò fún ìtẹ̀síwájú ìjọba náà ni lọ́nà àti lè túbọ̀ gbádùn èrèjẹ ìjọba tiwantiwa olóyè fọláṣadé òjó tinubu tún ra àwọn olùdìbò láti gba àlàáfíà láàyè ṣáájú lákòókò àtìlẹ́yìn ìdìbò pẹ̀lú àfikún pé ààbò tó péye ti di èyí tí wọ́n pèsè sí tìbútòrò ìpínlẹ̀ yìí láti lè mú kí ìdìbò ọ̀hún ó kẹsẹ̀ járe akọ́tún ètò tí iléeṣẹ́ OSBC ṣe àgbékalẹ̀ rẹ̀ guest of the month yóò wáyé lónìí gómìnà ìpínlẹ̀ ọ̀ṣun ọ̀gbẹ́ni adégbóyèga oyètọ́lá lálejò lórí ètò tòṣù yìí nínú ọgbà ilé àwíyòkè baálé òṣogbo lẹ́tọ̀ yóò sì wáyé ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ mùsùlùmí lórílẹ̀‐èdè yìí ẹ̀ka ti ìpínlẹ̀ yìí ti kéde àtìlẹ́yìn wọn fún akitiyan gómìnà adégbóyèga oyètọ́lá nínú ìdìbò gómìnà tó ń bọ̀ lọ́nà lọ́jọ́ àbámẹ́ta níbi ìpàdé àwọn tọ́rọ̀ kàn nínú èyí tá a ti rí àwọn adarí ẹgbẹ́ náà gbogbo yíká ìpínlẹ̀ yìí ni wọ́n ti kéde àtìlẹ́yìn wọn gẹ́gẹ́ bí àmì ìrọ̀ ẹgbẹ́ ọ̀hún malam arikewuyo jẹ̀lílẹ̀ ayọ̀bámi ti ṣe wí ìgbésẹ̀ náà ni wọ́n gbé látàrí àwọn iṣẹ́ ìdàgbàsókè tó ń wáyé ní ìpínlẹ̀ yìí nínú àtẹ̀jáde tí ẹgbẹ́ náà fi síta ni wọ́n ti wòye pé bó tilẹ̀ jẹ́ pé ìpínlẹ̀ yìí kò tí ì dé ibi tó ń lọ pẹ̀lú àwọn ìdàgbàsókè aláìlẹ́gbẹ́ tó ti wà nílẹ̀ láti ọwọ́ ìjọba ọ̀gbẹ́ni adégbóyèga oyètọ́lá tó ń darí fi kún pé kò yẹ láti padà sẹ́yìn bí kò ṣe kí ìpínlẹ̀ yìí ó máa lọ sókè àmì ìrò wọn arọ àwọn tọ́rọ̀ kàn láti padà sí ibùdó wọn káàkiri pé kí wọ́n sì lọ ké sí ẹbí ọ̀rẹ́ àti ojúlùmọ̀ wọn láti ṣe àtìlẹ́yìn fún sáà kejì ọ̀hún elópin ìròyìn ìpínlẹ̀ ọ̀ṣun ẹ̀yà àṣẹ. ògòǹgò lọ bá ẹyẹ kìnìún lọ fẹ́ràn ojú ọ̀rọ̀ ní bàbá omi ìjímèrè ní bàbá ọ̀bọ níbi ká ṣètò tó kù àyà o. OSBC ní bàbá wọn. OSBC ní bàbá. OSBC ní bàbá wọn. àràbà ní bàbá ẹni àbátí bálákà ní bàbá. wọ́n ń bọ̀ wá nílé lóko lẹ́yìn odi. táìwọ̀ ṣọ̀kan ní wípé tó gbé ọ̀rántí eré ìdárayá. àwa la dá ṣàkà agbẹ́sìn ọmọlẹ́bí. ilé àwíyé lókè bẹ́lẹ̀ láti kalẹ̀ sí o. lórí ìkànnì 104.5. a tún wà lórí ẹ̀rọ ayélujára ṣe é gbọ́. OSBC ní bàbá o. OSBC ní bàbá o. OSBC ní bàbá o. OSBC àwa lóṣùpá o. àwa lóṣùpá o. àwa lóṣùpá àrọ̀lẹ̀ lóṣù kárí ayé. kárí ayé la wà. wọ́n bọ̀ wá lánàá. wọ́n bọ̀ wá nínú kárí ayé la wà. wọ́n bọ̀ wá níbi gbogbo. àwa nira wọ ọ̀sán tó bá gbà lẹ́rù tuntun yòó. kárí ayé. OSBC àgbà tiwa ló tó rò lọ àwa lọba tó téyín erin fọn.
bàbá o ẹ̀yin gẹ́gẹ́ bí àgbẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́n ní ẹ ti fìmọ̀ ṣọ̀kan pé ọ̀mọ̀wé Akin Ògúnbíyì lẹ́ ó dìbò yín fún kí ló fà á gan. ọ̀kárí ọmọ mi àní kan ò sí ń bẹ́ẹ̀ Akin Ògúnbíyì ni gbogbo àwọn àgbẹ̀ pawọ́pọ̀ tá a fọwọ́ tì lẹ́yìn toró nífẹ̀ẹ́ àwọn àgbẹ̀ a sì mọ̀ pé bógo ṣe ń jẹ́ tọ́lọ́run Akin Ògúnbíyì ní ó jáwé olúborí inú ètò ìdìbò tí ó wáyé lọ́jọ́ 16 oṣù kejì ọdún yìí wọ́n fi àsìkò yìí rọ gbogbo ẹ̀yin àgbẹ̀ àti gbogbo ẹ̀yin ènìyàn ìpínlẹ̀ Ọ̀ṣun bó bá ti di ọjọ́ sátidé ọjọ́ 16 ibi tẹ́ bá ti rí lógún àtàǹpàkò kẹ̀tẹ̀ ká sí pínra. ó wá yé mi báyìí àṣẹ ọ̀rẹ́ aráàlú lẹ́yìn àgbẹ̀ tẹ́ ń pèsè àtijẹ àtimu ẹ sì ní àfojúsùn ìjọba tí ó fààyè gba iṣẹ́ àgbẹ̀ tó ń jẹ́ yóò fi pọ̀ yanturu fún wa ní ìpínlẹ̀ Ọ̀ṣun accord lẹ́gbẹ́ wa Akin Ògúnbíyì sì ni gómìnà tá ó fìbò wa gbé wọlé ó sì ti ṣeé ṣe fún wa o. bó ṣe jẹ́ nìyẹn o ìdẹ̀ra dé fún wa nípínlẹ̀ Ọ̀ṣun nù o accord oneness and progress. lọ́sùn iṣẹ́ olúwa máa lè yó. ọmọlúàbí ìpínlẹ̀ Ọ̀ṣun ètò ìdìbò gómìnà yóò wáyé láti ọwọ́ àjọ elétò ìdìbò àpapọ̀ INEC ní ọjọ́ sátidé ọjọ́ 16 oṣù kejì ọdún 2022 ní báyìí àjọ INEC ń pe gbogbo àwọn olùdìbò ní ìpínlẹ̀ Ọ̀ṣun láti gbáradì láti dìbò ní ọjọ́ ìdìbò tara ṣàṣà lọ sí ibùdó ìdìbò tí ó wà ní agbègbè rẹ láti dìbò pẹ̀lú káàdì ìdìbò rẹ fún èyíkéyìí olùdíje ipò gómìnà tí ó wù ọ́ ẹ̀tọ́ rẹ ni láti dìbò láti yan gómìnà tuntun àjọ INEC fi ń dá ọ lójú wípé ènìyàn kan ìdìbò kan ni o fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àjọ elétò ìdìbò INEC láti ṣe ètò ìdìbò gómìnà tí yóò kẹsẹ̀ járí ní ìrọwọ́rẹsẹ̀ tí yóò sì pegedé jùlọ. àjọ elétò ìdìbò INEC ìpínlẹ̀ Ọ̀ṣun ló ń kìlọ̀. aládùúgbò tuntun ti dé o. My people for the state of Osun, Oyegbo, now they feel our governor, Boyega Oyetola, better man, where they do better things for our people for the state of Osun. The man where no they do racial discrimination. In first time we see with the happy, in second time na jolly with different development for the state. Time we don't reach now where we go pay them back for the good things where Boyega Oyetola they do for us who make everybody come out plenty. Go vote Boyega Oyetola on 16 July 2022. Adegboyega Oyetola Ileri Oluwa on the match again. This one no be Tory. Nobody will no see work for Osun. No allow anybody buy your voters card or carry chicken money give you and buy your future loan. Your PVC voters card. Now be your right to vote for Boyega Oyetola for second term. Isiaka Boyega Oyetola, better APC man with better party. 4 + 4 is equal to 8. APC our party. APC ló lè ṣe. èmi ti ní ìdá mi lójú wípé ní ìpínlẹ̀ Ọ̀ṣun gbogbo ọ̀rọ̀ wa ní láti dayọ̀ ìlérí Olúwa ní láti ṣẹ. bẹ́ẹ̀ni o ó tún ti yá o gbogbo ẹ̀yin ènìyàn ìpínlẹ̀ Ọ̀ṣun àsìkò tún ti tó láti dìbò yan adarí fún ìpínlẹ̀ Ọ̀ṣun gómìnà olóríire aláàánú mẹ̀kúnnù Alhaji Gbóyèga Oyètọ́lá ní kí ẹ jẹ́ ká tún pawọ́pọ̀ dìbò yan láti tukọ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun lẹ́ẹ̀kejì kí àwọn iṣẹ́ ìtẹ̀síwájú àti iṣẹ́ rere tó ti bẹ̀rẹ̀ kó lè máa tẹ̀síwájú ẹ̀yin náà ẹwẹ́nu lẹ̀ ẹwẹ́nu ọkọ́ owó oṣù òṣìṣẹ́ ń lọ déédéé àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì rẹ́rìn ayọ̀ àjẹmọ́nú ìgbéga tàtẹ̀yìnwá àti tuntun fáwọn òṣìṣẹ́ ìtọ́jú arúgbó ọ̀dọ́ àtọmọ wẹ́wẹ́ ètò ààbò tó péye àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tó bá di ọjọ́ ìdìbò tó ń bọ̀ yìí ẹgbẹ́ APC pẹ̀lú àmì olóṣìṣẹ́ ọ̀wọ̀ ní kẹ́ẹ̀tẹ́ sí pìnrà Oyètọ́lá lẹ́ẹ̀kan sí ìlérí Olúwa ni olùkéde Elder George Túndé Adédèjì chairman Ọ̀ṣun State Local Government Service Commission. ìlérí Olúwa ní láti ṣẹ. ó tún ti yá o. iléeṣẹ́ OSBC tún tẹ pẹpẹ ètò
ètò àlejò wa tóṣù keje níbi tí a ó ti máa gba àlejò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Alhaji Isiaka Adégbóyèga Oyètọ́lá lọ́jọ́bọ̀ ọjọ́ 14 oṣù yìí ní gbàgede ìgbóhùnsáfẹ́fẹ́ wa nílé àwíyé òkè baálẹ̀ lọ́ṣogbo. ètò náà yóò jẹ́ kí ọlọ́lá jùlọ Isiaka Adégbóyèga Oyètọ́lá bá gbogbo ọmọ àti olùgbé ìpínlẹ̀ Ọ̀ṣun sọ̀rọ̀ bí yóò ṣe máa sọ àwọn àṣeyọrí rẹ̀ àti àwọn ètò tó níláàká fún àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n bá tún yàn lẹ́ẹ̀kan sí i. àwọn atọ́kùn ló wà níkàlẹ̀ láti ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú gómìnà nígbà tí àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun yóò ní àǹfààní láti lè darapọ̀ mọ́ wa lórí àwọn ẹ̀rọ ayélujára wa Twitter @OSBCNG, Facebook @OSBCNG, Telegram @OSBCNG, Instagram @OSBCNG, YouTube OSBC TV. nígbà tí ètò náà bá ń lọ lọ́wọ́ ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lọ́jọ́bọ̀ ọjọ́ 14 oṣù yìí fún ètò àlejò wa tí OSBC tóṣù yìí àjọṣe wa ni o. Guest of the month, guest of the month, guest of the month. The stage is set for July edition of OSBC Guest of the Month as we play host to His Excellency, the Executive Governor of Osun State, Alhaji Isiaka Adégbóyèga Oyètọ́lá. Join us on Thursday, 14th July at our open-air studio, Ilé Àwíyé Òkè Baálẹ̀ Òṣogbo. The program will afford Mr. Governor interact with the citizens of the state as he reins out his achievement and unfold his plans if re-elected. The moderators will be on ground to engage Mr. Governor, while the good people of Osun can link up on all our social media platforms: Twitter @OSBCNG, Facebook @OSBCNG, Telegram @OSBCNG, Instagram @OSBCNG, YouTube OSBC TV. While the program is on, OSBC Guest of the Month promises to be exciting, educative, interactive, revealing, and explosive. Don't miss it. láti rédíò Ọ̀ṣun 104.5 FM ilé àwíyé òkè baálẹ̀ Òṣogbo ní láyé Káyégbọ́ àwọn àmọ́ àfẹ́yí. ẹ kú ojúmọ́ mo ní gbogbo ibi tátẹ́gbẹ́ ètò yìí tó ń fẹ́ dé láàárọ̀ òní àkìyín káàbọ̀ sórí ètò yín ètò Àkàyégbò láàárọ̀ òní lórí ìkànnì 104.5 FM ilé àwíyé òkè baálẹ̀ nílùú Òṣogbo. àkìyín àpò ọjọ́ méjì ọjọ́ mẹ́ta bẹ́ẹ̀ ṣe mọ̀ pé méjì ni wá lórí ètò yìí. bákan náà ni ètò yìí ló pín sí abala méjì ọ̀tọ̀ọ̀tọ̀. abala àkọ́kọ́ la ó ti mú wá fún yín ohun tó jáde lónìí. abala kejì lẹ́yìn ara lé lẹ́wọ̀n tí láǹfààní láti pè wá wọlé kí wàá lẹ́wọ̀n tẹ́ pè sí. òun náà ló ní ṣe lórí ọ̀rọ̀ ètò ààbò ṣáájú lákòókò àti lẹ́yìn ètò ìdìbò tí yóò wáyé lọ́jọ́ àbámẹ́ta ọ̀sẹ̀ yìí. ojúṣe wo ló yẹ kí àwa aráàlú ní pàtàkì àwa tá a jẹ́ olùdìbò kí ló yẹ ká ṣe? kí ni ojúṣe wa tá a fi gba àlàáfíà láàyè kó jọba ní àsìkò ètò ìdìbò náà? nítorí pé ibikíbi tí àlàáfíà bá ti wà báyìí ó ní ìdàgbàsókè ló ti máa rí ẹsẹ̀ wálẹ̀. nígbà tí àkókò bá tẹ̀yìn ara lé láǹfààní láti pè wá wọlé. Ọláwùmí Ọláníyì lórúkọ ti tèmi, ẹnì kejì mi Abíọ́lá Adédòkun. ní báyìí jágbé àwọn kókó tí a mú wá sóde lónìí lórí ìdìbò gómìnà tí yóò wáyé lọ́jọ́ àbámẹ́ta ọ̀sẹ̀ yìí. àwọn ẹgbẹ́ òṣèlú gbogbo ní ìpínlẹ̀ Ọ̀ṣun tọwọ́ bọ àdéhùn o láti mú kí àlàáfíà kó jọba lákòókò ìdìbò náà. lónìí nílé ẹjọ́ yóò gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀ lórí bóyá gómìnà Oyètọ́lá àbí Adéòtí ni yóò jẹ́ olùdíje fún ipò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú APC ní ètò ìdìbò tí yóò wáyé lọ́jọ́ àbámẹ́ta. bákan náà lórí ọ̀rọ̀ ìdìbò ọ̀hún, Okowa àti Tambuwa ti ń jíròrò pẹ̀lú ọmọọba Oyinlọlá àtàwọn míì. bẹ́ẹ̀ ni Àtíkù àti IROYIN náà yóò kó àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP sòdé síbi àṣekágbá ìpolongo ìbò wọn tí Òbí náà sì ti wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun fún olùdíje lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour. ní báyìí
ààrẹ orílẹ̀-èdè nàìjíríà muhammadu buhari ti ṣèlérí wípé òun ò ní fi gbèsè kankan sílẹ̀ fáwọn ọmọ òun o kóhun tó kúrò nípò lọ́dún tó ń bọ̀. àwọn ọlọ́pàá ti náwó gan ẹnìkan ò tí wọ́n fura sí pé ó jẹ́ ọ̀kan lára àwọn tó sá kúrò lóyún ọgbà ẹ̀wọ̀n kùjé ní ìpínlẹ̀ Ògùn. ọ̀gá ọlọ́pàá nípínlẹ̀ Ondo kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ lẹ́yìn wákàtí mélòó kan tí wọ́n tú ìgbìmọ̀ rẹ̀ ká. lórí bó ṣe jẹ́ àwọn ẹlẹ́sìn kan náà ni wọ́n dìjọ́ ń díje o lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú APC ẹgbẹ́ òṣèlú APC lórílẹ̀‐èdè yìí ti ké sí àwọn ọmọlẹ́yìn Kristi o pé kí wọ́n má ṣe bẹ̀rù rárá. àwọn èèkàn lórílẹ̀‐èdè yìí ti ké sí gbogbo àwọn olùdíje wípé kí wọ́n gba àlàáfíà láàyè ṣáájú lákòókò àti lẹ́yìn ètò ìdìbò tí yóò wáyé lọ́jọ́ àbámẹ́ta. ẹnìkan ti fara pa ò níbi ìṣẹ̀lẹ̀ ilé tó dà wó ní ìpínlẹ̀ Èkó bẹ́ẹ̀ ni ìjàmbá ọkọ̀ náà gbẹ̀mí àwọn mẹ́rin. ẹgbẹ́ òṣèlú All Progressives Congress ti ké sáwọn aráàlú ní pàtàkì àwọn ọmọlẹ́yìn Kristi wípé kí wọ́n lọ fọkàn balẹ̀ o kò sí ohun kankan tí yóò pagidínà ètò ààbò àbí ìdàgbàsókè ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn Kristi nínú ẹgbẹ́ òṣèlú náà ní báyìí tó jẹ́ pé ẹlẹ́sìn Islam ni olùdíje bákan náà ni ẹlẹ́sìn Islam sì tún jẹ́ ìgbákejì rẹ̀. bàbá àwọn ọmọ mẹ́rin tí ilẹ̀ gbẹ́mì lóye ti ké sí ìjọba láti ṣèrànwọ́ fún wọn ní ìpínlẹ̀ Cross River. àjọ tó ń mójútó ọ̀rọ̀ ètò ìlera lágbàáyé ti ṣe kìlọ̀ fáwọn èèyàn láti mójútó ọ̀rọ̀ ara wọn ní báyìí tí àrùn COVID-19 tún ti ń gbilé gboko. tó ìwọ̀nyí àtàwọn míì la máa gbé ẹ̀wò à ń bọ̀ ná. ìgbónágó di ọba àwọn nílé apárí kẹ̀mbẹ́ wà lú ọba àwọn Sokoto ẹ̀rí mọ́. owó Block Global Investment Nigeria Limited di ọba fún gbogbo àwọn oníbùsùn káàkiri àgbáyé. wọ́n tó jẹ́ alábàáṣepọ̀ tó tọ́ authorized business partner fún iléeṣẹ́ mọ́kànfò. àwọn ẹ̀dọ̀kí fọ́ọ̀mù alálòpẹ́ kárìkẹ́sẹ̀ yàtọ̀ sí àwọn fọ́ọ̀mù akọ́dúnrọ́dá bá dúdọ̀wẹ́kẹ̀ ni wọ́n ń tà níbẹ̀. different sizes of fọ́ọ̀mù bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí lọ́pọ̀ yanturu. kílò bẹ́sìt àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́lẹ́dẹ̀ wọ́ pẹ̀sẹ̀ tó bá yẹ tẹ̀ kó sọgbà. àwọn ni wọ́n tún ń ṣe omi inú ọ̀rá tó gbàgbọ́rọ̀ kan. owó block pure water. àtọ́mi inú ike tó dára tẹ́ next table water. bákan náà ni wọ́n ń ta wáìnì ọlọ́kọ̀ òjọ́kọ̀ pẹ̀lú ọtí ẹlẹ́rìí dòdò níbẹ̀. ilé iṣẹ́ owó block wà alágbàtà fún mọ́kànfọ̀n báyọ̀. iye tí ilé iṣẹ́ mọ́kànfọ̀n gbé àwọn ọjà yìí jáde náà láwọn gbé fún yín pẹ̀lú commission ti yín. wọ́n wà ní moka building beside senator fasemi house the day state Òṣogbo Asun state telephone 08033974110. owó Block Global Investment Nigeria Limited. ẹ̀yin lọ̀gá gbogbo wọn. baálé mi ṣé ẹ mọ̀ wípé ó yẹ ká dúpẹ́ lọ́wọ́ gómìnà pínlẹ̀ Ọ̀ṣun fún ṣíṣe àgbékalẹ̀ àjọ adójútòfò ìlera OIS. bẹ́ẹ̀ni my dear èròǹgbà ọkàn gómìnà Adégbóyèga Oyètọ́lá òun ni kí gbogbo ènìyàn máa gbé ìgbésí ayé ìfọkànbalẹ̀ pẹ̀lú àlàáfíà tó ń ti ìlera pípé èyí ló fa ìdásílẹ̀ àjọ adójútòfò ìlera OIS wọ́n sì ń ṣe gudugudu méjì àti yàyà mẹ́fà. ní báyìí àjọ OIS tó ti ní àjọṣepọ̀ pẹ̀lú àwọn ilé ìwòsàn aládàáni tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba ìgbàkúùgbà tẹ́ ẹ bá débẹ̀ fún ètò ìlera ara yín níwọ̀nba ìgbà tẹ́ ẹ bá ti ní káàdì OIS lọ́wọ́ ẹ ó láǹfààní àti gbàtọ́jú ń bẹ̀ kí gbogbo ètò ìlera wa lọ́sùn kó lè bọ́ sí ìrọ̀rùn wọ̀kùwọ̀kù léyìíkéyìí ilé ìwòsàn tẹ́ ẹ bá dé. ìdí nìyí tí àjọ OIS fi ṣètò ICT center wọ́n pín tábìlì àti ibùsùn lọ́pọ̀ yanturu àga ìjòkó blood pressure machine solar light àti gbogbo àwọn èlò ìlera káàkiri àwọn ilé ìwòsàn ìjọba tájọ OIS jẹ́ ló ń tẹ̀. ìmọ̀ràn tèmi ni pé ẹ tètè lọ forúkọ sílẹ̀ pẹ̀lú àjọ OIS lówó péréte. fàlà ilẹ̀kùnrẹ́rẹ́ 0700-225-56447 0700-225-56447 tàbí www.osia.ng. OIS, providing access to qualitative health without tears. àwọn ẹgbẹ́ òṣèlú mẹ́tàlá ni wọ́n tọwọ́ bọ ìwé àdéhùn àlàáfíà lánàá níbi ètò èyí tí ìgbìmọ̀ tó ń rí sí ọ̀rọ̀ bí àlàáfíà yóò ṣe jọba nínú ẹgbẹ́ òṣèlú ṣe àgbékalẹ̀ rẹ̀. ìwádìí jẹ́ kó di mímọ̀ pé lára àwọn ẹgbẹ́ òṣèlú ọ̀hún láti rí ẹgbẹ́ òṣèlú APC, ẹgbẹ́ òṣèlú PDP àti ẹgbẹ́ òṣèlú Action Alliance. nígbà tí wọ́n sọ̀rọ̀ níbi ètò náà, alága ìgbìmọ̀ tó wà fún bí àlàáfíà yóò ṣe jọba bíṣọ̀bù
Matthew Kuka rọ àwọn ẹgbẹ́ òṣèlú gbogbo tí wọn yóò kópa nínú ètò ìdìbò tí yóò wáyé lọ́jọ́ àbámẹ́ta ọ̀sẹ̀ yìí ní ìpínlẹ̀ Ọ̀ṣun láti rí dájú pé wọ́n ṣiṣẹ́ lórí bí àlàáfíà yóò ṣe jọba ní gbogbo àwọn wọ́ọ̀dù. Ó ní orílẹ̀-èdè Nàìjíríà ló nílò àlàáfíà lọ́wọ́lọ́wọ́ báyìí tó sì ṣe pàtàkì o láti jẹ́ kí àwọn olóṣèlú àti ẹgbẹ́ òṣèlú gbogbo ó jẹ́ olùpolongo àlàáfíà, èyí tó ṣàpèjúwe rògbòdìyàn gẹ́gẹ́ bí èbù ẹ̀yìn fún ìdàgbàsókè ìjọba tiwantiwa. Bíṣọ̀bù Kúkà sọ pé àwọn ẹgbẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, àwọn ẹlẹ́sìnjẹ̀sìn, àwọn orí adé àti àwọn ẹ̀ka àwùjọ ni wọ́n ní ipa láti kó láti mú kí ọ̀rọ̀ àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà kó fẹsẹ̀ múlẹ̀. Bẹ́ẹ̀ gẹ́ ló rọ àjọ elétò ìdìbò láti rí àtàwọn tí ọ̀rọ̀ kàn láti rí dájú pé ètò ìdìbò náà jẹ́ èyí tí yóò lọ ní ìrọwọ́rọsẹ̀. Alága àjọ elétò ìdìbò ilẹ̀ yìí náà ọ̀jọ̀gbọ́n Mahmood Yakub náà sọ pé àṣeyọrí yóò bá ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà oníwọ̀n ìgbà tí àwọn tọ́rọ̀ kàn bá ti gbé ìgbésẹ̀ tó yẹ nídìí àti rí pé ètò ìdìbò ọjọ́ àbámẹ́ta ọ̀sẹ̀ yìí ní ìpínlẹ̀ Ọ̀ṣun jẹ́ èyí tí àwọn tó ń díje nínú rẹ̀ tẹ̀lé òfin àti ìlànà tí wọ́n fọwọ́ sí nípa bí àlàáfíà yóò ṣèjọba. Lónìí nílé ẹjọ́ yóò gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀ lórí ẹjọ́ tí olùdíje ẹni tó fìfẹ́ hàn láti díje fún ipò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú APC tó jẹ́ igun kan Alhaji Moshood Adeoti àti gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́wọ́lọ́wọ́ Adégbóyèga Oyètọ́lá yóò gbẹ́dájọ́ rẹ̀ kalẹ̀ pé ta gan ni ọmọ oyè tí wọ́n yàn nínú ètò ìdìbò abẹ́lé ẹgbẹ́ náà tó wáyé lọ́dún yìí. Nínú àtẹ̀jáde kan ló ti fi yé ni pé lónìí nílé ẹjọ́ yóò gbé ìdájọ́ náà kalẹ̀ láti mọ̀ ta ni ọmọ oyè nínú ẹgbẹ́ òṣèlú náà. Ní báyìí àwọn aráàlú àti àwọn èèkàn nílẹ̀ yìí ti rọ àwọn ẹgbẹ́ òṣèlú gbogbo wípé kí wọ́n gba àlàáfíà láàyè ṣáájú lákòókò àtìlẹ́yìn ètò ìdìbò náà. Nínú ọ̀rọ̀ àwọn èèyàn àwùjọ ni wọ́n ti ké sí àwọn olùdìbò láti má ṣe ta ìbò wọn, bẹ́ẹ̀ ni kí wọ́n dìbò fẹ́ni tó wù wọ́n lọ́nà tí àlàáfíà ohun ìdàgbàsókè yóò fi bá ìpínlẹ̀ Ọ̀ṣun, nítorí pé ọwọ́ àwọn aráàlú gan lọ́jọ́ iwájú ìpínlẹ̀ yìí wà. Ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n gbé ìgbésẹ̀ lánàá láti rí dájú pé ohun gbogbo lọ bó ṣe tọ́ nínú ẹgbẹ́ òṣèlú náà gẹ́gẹ́ bí olùdíje fún igbákejì ààrẹ ilẹ̀ yìí tí tún ṣe gómìnà ìpínlẹ̀ Delta ọ̀mọ̀wé Ifeanyi Okowa ti ṣe kó àwọn gómìnà mẹ́ta kan sòdé láti mú kí wọ́n pẹ̀tù sí aáwọ̀ tó wà láàrin àwọn adarí ẹgbẹ́ òṣèlú náà ní ìpínlẹ̀ Ọ̀ṣun ṣáájú ètò àṣekágbá ìpolongo ìbò tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀. Ìpàdé ọ̀hún ni wọ́n ṣe láti lè mú kí ohun gbogbo kó lọ bó ṣe tọ́ pẹ̀lú ìkópa olùdíje fún ipò ààrẹ lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú náà Alhaji Atiku Abubakar nílùú Òṣogbo ní ìgbésẹ̀ àti lè ṣe àtìlẹ́yìn fún olùdíje wọn fún ipò gómìnà lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú náà Sínátọ̀ Adémọ́lá Adélékè. Alága ètò ìpolongo ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Ọ̀ṣun títún ṣe gómìnà ìpínlẹ̀ Bayelsa Sínátọ̀ Dúyèdèrè, gómìnà ìpínlẹ̀ Edo gómìnà ọ̀gbẹ́ni Godwin Obaseki àti alága ẹgbẹ́ òṣèlú àti gómìnà ìpínlẹ̀ Sokoto Alhaji Aminu Tambuwa ní gbogbo wọn darapọ̀ mọ́ ọ̀gbẹ́ni Okowa láti jíròrò pẹ̀lú àwọn adarí ẹgbẹ́ nídìí àti lè mú kí rògbòdìyàn tí ó ń kojú wọn ó di àfẹ́yìn tí gun fi sọ. Ọ̀gá àgbà ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà ọ̀gbẹ́ni Usman Baba ti pàṣẹ fífòfin de àwọn ọkọ̀ tí wọ́n ń da nǹkan bo nọ́mbà ọkọ̀ wọn láwọn ìpínlẹ̀ tó wà yíká orílẹ̀‐èdè Nàìjíríà. Nínú àtẹ̀jáde tí alukoro iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí fi síta làṣẹ náà ti jẹyọ. Gẹ́gẹ́ bó ṣe wí, ìgbésẹ̀ yìí ṣe pàtàkì lọ́nà àti pinwọ́ bí àwọn kan ṣe ń ta sí àgẹ̀rẹ̀ sófin ojú pópó tí wọ́n sì ń sá sí abẹ́ lílo àwọn nọ́mbà ọkọ̀ yìí. Bákan náà lọ́gbẹ́ni Usman Baba rọ àwọn ọlọ́pàá àtàwọn ẹ̀kọ́ aláàbò tí wọ́n ń lo àwọn nọ́mbà ọkọ̀ yìí láti dẹ́kun ìwà náà, nítorí iléeṣẹ́ ọlọ́pàá kò ní fojú re wo ẹnikẹ́ni. Ní báyìí tí ètò ìdìbò
súnmọ́lé nípínlẹ̀ Ọ̀ṣun. Ọ̀gá ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí ti rọ gbogbo àwọn lọ́gàálọ́gàá tí wọ́n ti gbé wá fún ètò ìdìbò náà láti ṣe ojúṣe wọn níbàámu pẹ̀lú òfin láì rólé apá kan dápá kan sí. Wọ́n ní kí wọ́n mójútó bí ètò ààbò yóò ṣe ròtótó tí ọ̀fun ò sì gbọdọ̀ fi ìrùnà gbá lásìkò ṣáájú àti lẹ́yìn ètò ìdìbò náà. Ó ló ṣe pàtàkì fún àwọn ọlọ́pàá láti ṣe ojúṣe wọn nípa dídáàbòbò ẹ̀mí àti dúkìá àwọn aráàlú, ní pàtàkì àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n múra láti jáde síta fétò ìdìbò tí yóò wáyé lọ́jọ́ àbámẹ́ta ọ̀sẹ̀ yìí. Ní bó ṣe kù bí ọjọ́ mẹ́ta tí ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun yóò wáyé, olùdíje fún ipò ààrẹ lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú Labour ọ̀gbẹ́ni Peter Obi ti ké sí àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun láti yàgò gédégédé fún fífi owó ra ìbò tàbí gba owó lọ́wọ́ èyíkéyìí olùdíje èyí tó ní ojúṣe wọn àti ẹ̀tọ́ wọn ní dídì ìbò gbé ẹni tó bá wù wọ́n wọlé, tó sì sọ pé òun wá sí ìpínlẹ̀ Ọ̀ṣun láti wá polongo ìbò fún olùdíje lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú náà tí Sọnàrìbù Lásán Yusuf lákòókò ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà ọ̀hún. Bẹ́ẹ̀ ló ké sí àwọn aráàlú láti ṣe ohun gbogbo níbàámu pẹ̀lú bí òfin ti ṣe làákalẹ̀ o lọ́nà àti lè mú kí ohun gbogbo kó kẹsẹ̀ járe. Ó rọ àwọn èèyàn láti tẹ̀lé ìlànà àti òfin èyí tí àjọ elétò ìdìbò ilẹ̀ yìí là kalẹ̀ lọ́nà àti lè mú kí ètò ìdìbò náà kó kẹsẹ̀ járe ṣáájú, lákòókò àti lẹ́yìn ìdìbò. Global Leaders Academy gbogbo ọmọ lóròyìn bó ṣe yàtọ̀ jẹ́ aṣíwájú. Global Leaders Academy làwọn ọmọ ń fẹ́. Ẹ káàbọ̀ sí Global Leaders Academy, iléèwé tó yàtọ̀ gédéǹgbé nílànà ìgbékalẹ̀ rẹ̀ láti crèche wọ nursery dé primary school ló mọ́yán lórí, secondary level wọn náà ṣe fi yan gan torí ọpọlọ pípé ni wọ́n fi gbé kalẹ̀ pẹ̀lú àwọn olùkọ́ tó mọ̀tì fún tẹ̀dọ̀ ẹ̀kọ́ dé góńgó. Ibùgbé àwọn akẹ́kọ̀ọ́ rẹ̀ bí ilé ìtura pẹ̀lú ààbò tó dájú àtàwọn oríṣiríṣi nǹkan mẹ́kọ̀ọ́ wù ní kọ́. Àgàgà tẹ́ bá dé laboratory wọn, àyè àtijọ́ sì tún bẹ nílànà tẹ́ bá ń fẹ́. Ẹ̀yin débẹ̀ lónìí kẹ́ ẹ lọ ṣèwádìí, ẹ rí i pé egun jẹ́gun lọ ní tòótọ́. Àbájọ táwọn òbí tó ń fẹ́ quality education ṣe ń kọ́ ọmọ rẹ bẹ̀ ní wìtìwìtì. Mọ́tò gidi wà fáwọn tí ò bá gbénu ọgbà. Excursion tún bẹ fáwọn akẹ́kọ̀ọ́ lóòrèkóòrè. Global Leaders Academy wà ní plot 1 A&B Oroki Estate, Lameko Junction, Òṣogbo. Telephone 0815-928-0037. At Global Leaders Academy, we are not led, we lead and always a leader. onírúurú oyè wà ní àwọn èèyàn tí ń kọ sí bí olùdíje lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú APC tí í ṣe ààrẹ àti igbákejì ti ṣe jẹ́ ẹlẹ́sìn kan náà ṣáájú ìdìbò gbogbogbò tí yóò wáyé lọ́dún tó ń bọ̀ gẹ́gẹ́ bí alága ìgbìmọ̀ àwọn gómìnà lápá gúúsù ilẹ̀ yìí tí tún ṣe gómìnà ìpínlẹ̀ Ondo ọ̀gbẹ́ni Rotimi Akeredolu ti ṣe pàrọwà sáwọn ọmọ orílẹ̀-èdè yìí láti dìbò láì fi ti ẹ̀sìn ṣe. Ó ní òun ní ìgbàgbọ́ nínú igbákejì ààrẹ pé yóò ṣe dáadáa nínú ìṣèjọba ọ̀hún, tó sì sọ pé bẹ́ẹ̀ gẹ́ ni olùdíje fún ipò ààrẹ lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú APC tí ṣe Sínátọ̀ Bọ́lá Tinubu náà yóò gba àwọn èèyàn lọ́wọ́ gbogbo ìpèníjà tó ń kojú ọ̀rọ̀ rẹ̀. Bákan náà ni alága ẹgbẹ́ òṣèlú APC lórílẹ̀‐èdè yìí Sínátọ̀ Abdullahi Adamu ti ṣàpèjúwe bíi olùdíje lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú APC tí ṣe ààrẹ àti igbákejì rẹ̀ ti ṣe jẹ́ ẹlẹ́sìn kan náà ó gẹ́gẹ́ bí iṣẹ́ Ọlọ́run, tó sì sọ pé kò sí ohunkóhun láti bẹ̀rù fún àwọn ọmọlẹ́yìn Kristi lórílẹ̀‐èdè yìí. Ó ní ohun gbogbo ni yóò lọ bó ṣe tọ́ nínú ẹgbẹ́ náà tí ẹgbẹ́ òṣèlú APC yóò sì ṣe ohun gbogbo níbàámu pẹ̀lú bí òfin ti ṣe là á kalẹ̀. Kọmíṣánná fún ọ̀rọ̀ ìpèsè omi àti ìmọ́tótó àyíká nípínlẹ̀ Ondo arábìnrin Yétúndé
Adéyanjú náà ti kọ̀wé fi ipò tó wà sílẹ̀ o gẹ́gẹ́ bí ọmọ ìgbìmọ̀ aláṣẹ ìpínlẹ̀ náà ní bó ṣe kù bíi wákàtí mélòó tí gómìnà ìpínlẹ̀ ọ̀hún yóò ṣe gbé ìgbésẹ̀ àti ṣe àtúntò àwọn iléeṣẹ́ àti lájọ ìjọba. Gómìnà Rotimi Akeredolu níbi ìfilọ́lẹ̀ àwọn ètò láti mú àtúntò bá àwọn kọmíṣánná méjì kan nínú ìgbìmọ̀ aláṣẹ rẹ̀ ló ti gbé Adéyanjú láti iléeṣẹ́ tó ń rí sí ìpèsè omi àti ìmọ́tótó àyíká lọ sí iléeṣẹ́ tó wà fún ààtò ìlú àti ìdàgbàsókè àwọn ìlú ńláńlá. Ṣùgbọ́n ṣáájú kí ó tó ṣe bẹ́ẹ̀ ni arábìnrin Adéyanjú ti kọ̀wé fipò sílẹ̀ tó sì gbé ìwé ọ̀hún kalẹ̀ níbi ìpàdé ìgbìmọ̀ aláṣẹ. Ààrẹ Muhammadu Buhari ti sọ fáwọn ọmọ rẹ̀ pé kí wọ́n túbọ̀ gbájúmọ́ ètò ẹ̀kọ́ wọn nítorí pé òun ò ní fogún kankan sílẹ̀ fún wọn. Nítorí náà ó ṣe pàtàkì láti ṣọ́nà bí àwọn náà yóò ṣe jẹ́ èèyàn lọ́jọ́ iwájú. Ààrẹ sọ èyí nílùú Daura nípínlẹ̀ Katsina lásìkò tó rọ àwọn òbí àtàlágbàtọ́ láti lapa láyé àwọn ọmọ wọn nípa kíkọ́ wọn lẹ́kọ̀ọ́ àti bá a ṣe ń hùwà láwùjọ tó fi mọ ètò ẹ̀kọ́ tó yè kúrò. Àtẹ̀jáde kan tí olùrànlọ́wọ́ pàtàkì fáàrẹ lórí ètò ìròyìn Malam Garba Shehu fi síta làárẹ̀ ti rọ àwọn ọ̀dọ́ ìwòyí láti mọ́rọ̀ ètò ẹ̀kọ́ wọn lọ́kùnkúndùn nítorí pé ẹnikẹ́ni tí kò bá ní ìmọ̀ kò lè jẹ́ nǹkan kan lọ́jọ́ iwájú. Ó ní ọ̀nà kan gbòógì tí wọ́n fi lè dojú ìjà kọ ìṣẹ́ ohun òṣì láwùjọ ni kí wọ́n ní ẹ̀kọ́ tó yè kooro kí wọ́n sì ní ṣe ọwọ́ èyí tó ní yóò fún wọn láǹfààní láti lè dá dúró láì rọ̀gbọ̀kú ní ẹnikẹ́ni. Ààrẹ tí ó wà ní ààfin Emir àti Daura ló ti jẹ́ kó di mímọ̀ pé ó ṣe pàtàkì fún àwọn aṣáájú àti àwọn tí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ kan gbọ̀ngbọ̀n lórílẹ̀‐èdè yìí láti mọ́rọ̀ ètò ẹ̀kọ́ àwọn ọmọ wọn lọ́kùnkúndùn nítorí pé ẹ̀kọ́ nìkan lọ́nà àbáyọ sí àṣeyọrí wọn. Ilé aṣòfin ìpínlẹ̀ Èkó ti sọ pé irọ́ tó jìnnà sóòótọ́ ni àhesọ̀rọ̀ kan tó gborí ìtàkùn ayélujára pé ilé aṣòfin fi ọwọ́ sí ohun tó ní ṣe pẹ̀lú òfin sẹ̀ríà ní abẹ́lé láti lè fún àwọn èèyàn apá àríwá ilẹ̀ yìí kó lè ṣe àtìlẹ́yìn fún aṣíwájú Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí olùdíje fún ipò ààrẹ lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú APC. Alága ìgbìmọ̀ tẹ̀kútù ilé aṣòfin ìpínlẹ̀ Èkó lórí ètò ìròyìn ìpolongo àti ààbò pẹ̀lú ààtò ìlú Ọ̀nàrẹ́bù David ló ṣe léyìí di mímọ̀ fáwọn oníròyìn lánàá ní ìpínlẹ̀ Èkó. Aṣòfin náà ṣàpèjúwe ìròyìn tó ń jà rìnrìn lórí ìtàkùn náà gẹ́gẹ́ bí irọ́ pátápátá tó jìnnà sóòótọ́ tó sì sọ pé kò sí ẹni tó lè fààyè gba irú bẹ́ẹ̀ pé kí àwọn èèyàn kó má ṣe kọbi ara sí ọ̀rọ̀ ọ̀hún bíi tí wò ó mọ́. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ògùn ti bá ọ̀kan lára àwọn tó ń faṣọ péńpé rúkọ ọba tó sá kúrò ní ibùdó tó ṣàtúnṣe sí ìhùwàsí àwọn tó bá lu páńpẹ́ òfin ní Kùjé lọ́sẹ̀ tó kọjá táwọn èèyàn kan lọ kọlù ibùdó náà. Ọwọ́ ṣìnkún iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Sango Ọ̀tà ló bá Yakubu Abdulmumin lẹ́yìn táwọn kan ti ta wọ́n lólobó. Àtẹ̀jáde tí agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà Abímbọ́lá Oyèyẹmí fi síta jẹ́ kó yé ni pé ilé ẹjọ́ gíga tó wà nípìnlẹ̀ Kogi ló sọ Abdulmumin sí gbága lẹ́yìn tí ó jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn án tó sì tún sá kúrò lọ́gbà náà. Iléeṣẹ́ ọlọ́pàá ní Mumini ti ń ká bòròbòrò lọ́gbà ọlọ́pàá pé lóòótọ́ lòún sá kúrò lọ́gbà náà nígbà táwọn olubi ẹ̀dá náà wá kọlu ibùdó tí wọ́n wà. Ọ̀gá àwọn ọlọ́pàá nípínlẹ̀ Ògùn Ọ̀gbẹ́ni Lánrè Bankole ti ní kí ẹ̀ka ọ̀tẹlẹ̀múyẹ́ níléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà bẹ̀rẹ̀ ìgbésẹ̀ bí wọn yóò ṣe dá padà sí ọgbà tó wà ní Kùjé lẹ́yẹ Ọ̀ṣọ́kà. Ẹnìkan ti farapa tó sì ti wà ní ilé ìwòsàn látàrí ilé alágbèéká méjì tó dà wó ní Onípànù ní ìpínlẹ̀ Èkó. Ìwádìí jẹ́ kó di mímọ̀ pé ilé ọ̀hún ló wà lójú ọ̀nà ibi tí omi lè gbà kọjá tí iléeṣẹ́ tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì ní ìpínlẹ̀ Èkó náà sì fìdí rẹ̀ múlẹ̀ pé ilé alágbèéká ọ̀hún ló jẹ́ èyí tí ó ti wà níbẹ̀ pé wọn yóò wò láìpẹ́. Bẹ́ẹ̀ gẹ́ ni wọ́n sọ pé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló jẹ́ èyí tó ṣẹ̀ lábẹ́ pé wọ́n gbé ìgbésẹ̀ lọ́wọ́ láti lè mọ ohun tó kàn
láti ṣe nípa rẹ̀. àwọn mẹ́rin nínú èyí tá a ti rí awakọ̀ èrò kan ló pàdánù ẹ̀mí wọn níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ tó ṣẹlẹ̀ lójú ọ̀nà Àkúrẹ́ ti ṣolúlo ìpínlẹ̀ Ondo gẹ́gẹ́ bí ẹni tí ìṣẹ̀lẹ̀ ń ṣojú rẹ̀ ti ṣe wí ní àwọn ọkọ̀ méjì kan ọkọ̀ ọmọ tó ń ti ọ̀rẹ́bọ̀ àti sẹ́nà tí òun náà ń rìnrìn àjò bọ̀ láti Ondo ni wọ́n forí sọ ara wọn tó sì jẹ́ pé lẹ́yìn òṣọ́ka làwọn mẹ́rin ọ̀hún gbé ẹ̀mí mì níbi ìṣẹ̀lẹ̀ náà. Ìròyìn tún jẹ́ kó di mímọ̀ pé àwọn èrò yòókù ni wọ́n dòòlà wọn tí àwọn awakọ̀ kan sì ràn wọ́n lọ́wọ́ láti gbé wọn lọ sí ibi tó yẹ. Bíṣọ̀bù ìjọ Kátólíìkì lẹ́kùn Sokoto ẹni ọ̀wọ̀ Matthew Kuka ti sọ pé ohun tó bani lọ́kàn jẹ́ gbà níbi àwọn ilé ẹ̀kọ́ lórílẹ̀‐èdè yìí ní pàtàkì àwọn fásitì ṣe wà ní títìpa fọ́pọ̀lọpọ̀ oṣù tí kò sì sí àtúnṣe kankan tí ìjọba àti àwọn olùkọ́ fásitì tí ì rí ṣe sọ̀rọ̀ náà nígbà tó ń báwọn èèyàn sọ̀rọ̀ níbi ètò kan tó wáyé nípínlẹ̀ Ọ̀ṣun lórí ètò ìdìbò tó ń bọ̀ ó ní ẹni ọ̀wọ̀ Kúkà ti rọ àwọn èèyàn pàápàá jùlọ àwọn aṣáájú lórílẹ̀‐èdè yìí láti tètè wójútùú sí ọ̀rọ̀ ìyanṣẹ́lódì tí ẹgbẹ́ asògùnlé àrùn ti pé lọ́jọ́ mélòó kan sẹ́yìn ní ààrẹ Muhammadu Buhari ké sí àwọn tí orílọ́gì ọlà fún lórílẹ̀‐èdè yìí ní pàtàkì àwọn adarí orílẹ̀‐èdè yìí gbogbo láti tètè wọ́nà bí àwọn olùkọ́ ilé ẹ̀kọ́ fásitì yóò ṣe padà sẹ́nu iṣẹ́ nítorí àkóbá èyí tí ìyanṣẹ́lódì tí wọ́n gùn lé ti ń fà fórílẹ̀‐èdè Nàìjíríà. Nígbà tí wọ́n ń fèsì sí ọ̀rọ̀ yìí ẹgbẹ́ àwọn olùkọ́ fásitì lórílẹ̀ Nàìjíríà ṣàpèjúwe ọ̀rọ̀ táàrẹ Buhari sọ lórí ọ̀rọ̀ ìyanṣẹ́lódì ẹgbẹ́ náà gẹ́gẹ́ bí èyí tó kù díẹ̀ káàtó. Ẹgbẹ́ àwọn olùkọ́ fásitì lórílẹ̀‐èdè mú wá ṣèrántí ọ̀pọ̀lọpọ̀ ìgbà tíjọba àpapọ̀ ti yẹ àdéhùn tí wọ́n fẹnu kò lé lórí pẹ̀lú àlàyé pé bí nǹkan kò ṣe sẹnu re òun ló jẹ́ kí àwọn náà kọ etí ọ̀gbọ̀n sí àṣẹ àti padà sẹ́nu iṣẹ́. Ẹgbẹ́ náà tẹnumọ́ ìgbáradì wọn láti ṣẹ́wọlé ìyanṣẹ́lódì náà bí ìjọba bá ti ṣetán láti dáhùn sí ìbéèrè àwọn méjèèjì níbi tá a ti rí àkóyawọ́ nípa àkóso fásitì àti ọ̀nà àbáyọ sí àdéhùn ọdún 2009 tí wọ́n fẹnu kò sí. Ẹgbẹ́ ASUU wá gba ààrẹ Buhari nímọ̀ràn pé kó fi ipa rere lélẹ̀ fún ààrẹ tó ń bọ̀ pẹ̀lú gbígbé ìgbésẹ̀ tó yẹ láti lè fòpin sí ọ̀rọ̀ ìyanṣẹ́lódì èyí tó ti di lemọ́lemọ́ bí ẹ̀kan àpọ̀kọ̀jẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣáájú láàrẹ ti kọ́kọ́ rọ àwọn olùkọ́ ní fásitì náà láti tó wà lẹ́nu ìyanṣẹ́lódì láti bí oṣù mẹ́ta pé kí wọ́n padà sẹ́nu iṣẹ́ fún àǹfààní àwọn akẹ́kọ̀ọ́ àti orílẹ̀‐èdè Nàìjíríà lápapọ̀. Àdarí ẹgbẹ́ náà lórílẹ̀‐èdè Nàìjíríà Emmanuel Oṣodẹ̀kẹ sọ fáwọn oníròyìn pé ó jẹ́ ẹ̀dùn ọkàn pé láti nǹkan bíi oṣù kan sẹ́yìn táwọn adarí ẹgbẹ́ náà ti ń parí ìjíròrò pẹ̀lú àwọn ìgbìmọ̀ tíjọba àpapọ̀ gbé kalẹ̀ lórí ọ̀rọ̀ ìyanṣẹ́lódì ìjọba àpapọ̀ tí ì rí nǹkan kan ṣe sí i. Oṣodẹ̀kẹ fi kún pé bákan náà lọ́mọ ṣúrí lọ́dún tó kọjá nígbà tí ẹgbẹ́ náà ṣe ìpàdé pẹ̀lú ìgbìmọ̀ tí ọ̀jọ̀gbọ́n Muzali Jibri darí lórí ọ̀nà tí àwọn olùkọ́ fásitì yóò gbà gbé ìgbésẹ̀ wọn. Nígbà àkókò ti tó láti rí kọjá lọ sí abala lójú tèmi gẹ́gẹ́ bí a ṣe sọ fún wa ní ìbẹ̀rẹ̀ ètò yìí pé kí ni ohun tí a ṣe tí àlàáfíà yóò fi jọba ṣáájú lákòókò àti lẹ́yìn ìdìbò tí yóò wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́jọ́ àbámẹ́ta ọ̀sẹ̀ yìí òun ohun tí àdìjọ bójú wò lábala lójú tèmi. Ojú òpó wa náà ní 08187775777 08187577777. Ẹ kú ojúmọ́ o. Ẹ kú ojúmọ́. Ẹ ṣeun ẹ káàárọ̀. Aláàjì mo kí kọ́ra dédékè láti òkè balẹ̀. Ẹ ṣeun. Ọwọ́ IREX
àti ìjọba tó wà lóde ní ìsìn lọ́wọ́ kí INEC ó ṣe dáadáa kí ìjọba tó sì wà lóde ọmọ sọ fáwọn lágbára kí wọ́n jẹ́ kí ìwọ lọ ìṣẹ́gbẹ́sẹ̀ lọ ẹ̀kú ètò. ẹ ṣeun ojú táwọn fi wò náà. ojú tó fi wò náà tá à ń gbéyàwó náà ló ní ṣe. ẹlẹ́ káàárọ̀. ẹ káàárọ̀ orúkọ tèmi ni Abíọ́dún láti adé ọmọ oyè kọ́ mi Abíọ́dún látàgbẹ́. báwo ló ṣe rí lójú yín. gbọ́dọ̀ rí lójú tèmi rẹ fún ètò tí ẹ jẹ́ kí etí wá di sí gbogbo tó ń lọ ní ìpínlẹ̀ fún. ohun tí mo yẹ lójú ti tèmi tó mi rò ní wípé lẹ́yìn ká kún fún àdúrà kí olúwa kí ó bá wa ṣe olúwa ló ní ààbò ní ọ̀dọ̀ olúwa náà la lè fi sí oníwọ̀n náà àwọn aláàbò wa lọ láti lè ṣiṣẹ́ bó ṣe tó àti bó ṣe yẹ bó ṣe lójú ti mi rẹ. ẹ ṣeun. ẹ pé kíkà. 7775777 náà ní ojú òpó tẹ̀yìn ara ló láǹfààní láti pè wá sí kí wàá lóun tá à ń gbéyẹ̀wò náà ló ní ṣe nípa ètò ìdìbò tí yóò wáyé lọ́tùnla òde yìí nípínlẹ̀ Ọ̀ṣun ní báyìí tí gbogbo àwọn olùdíje nínú ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan ti tọwọ́ bọ ìwé àdéhùn àlàáfíà wípé àwọn yóò gba àlàáfíà láàyè kó jọba ṣáájú lákòókò àti lẹ́yìn ètò ìdìbò náà táwọn ti wá ṣe bẹ́ẹ̀ kí ni ojúṣe àwọn aráàlú ní pàtàkì àwa olùdìbò tá a ti tó ìbòdì tí àwọn ẹ̀ṣọ́ aláàbò ti dúró láti mójútó ètò ààbò kí ni ó yẹ kí àwa aráàlú náà ipa wo ló yẹ ká kó lọ́nà tí àlàáfíà yóò fi jọba. ẹ kú ojúmọ́ o ẹ bá wa gbóhùn sókè o ẹ káàárọ̀ o ẹlẹ́ ẹ káàárọ̀. ẹ káàárọ̀ mà. ẹ káàárọ̀ sà orúkọ yín. ẹ kú iṣẹ́ o. ẹ ṣé púpọ̀. ohun tá a lè ṣe náà ni pé ká kìlọ̀ fáwọn ọmọ wa pé jàgídíjàgan ò réré ọmọ máa gbé àdàkà ó máa gbé báyìí láti máa gba ìgboro ọlọ́run wà pẹ̀lú wa o. ẹ ṣe àdúpẹ́. 08187775777 08187775777 náà ni ojú òpó tí a fi ti wà wọlé láàárọ̀ yìí láti lè bá wa dá sí ohun tá à ń gbé yẹ̀wò. ẹ kú ojúmọ́ o. ẹ kú ojúmọ́ o. ẹ káàárọ̀ o. ẹ káàárọ̀ o. ẹ máa kó ètò. ẹ ṣeun. àkáàrí yóò ní dàrú o. àmín. ọmọ ìfọ̀sùn ló pè láti ìlú Ẹdẹ. ó ní ìta àlejò lẹ́yìn ìgbà òun ni pé ká sọ̀rọ̀ wa lásìkò ìdìbò. ká láwọn olókùnrin gbà pé ọlọ́run ọba ní ìyẹn sípò. ẹni ò bá wọlé ni yóò wọnú yàrá rẹ̀. ká má fàjà jíjà gan. akọ́kọ́ sọ́ọ̀tì àwọn INEC ẹjọ́ àwọn ti fẹ́ kéde o ẹgbẹ́ tó. ẹ ṣeun bó ṣe rí lójú tí wọn ní 08187775777. ẹlẹ́ ẹ káàárọ̀. ẹ bá wa sún sẹ́yìn nídìí ẹ̀rọ yín. ẹ káàárọ̀ orúkọ yín. ẹ káàárọ̀ mọ́. ẹ káàárọ̀ sà. olùṣe tí adétòrò ló ń sọ̀rọ̀ láti ìgbà yìí. à ń gbọ́ yín sà. ìpín àlùṣe náà ni pé nílẹ̀ ní agbóhùnsáfẹ́fẹ́ ẹ̀mọ́dàkẹ́ ìyẹn ń táwọn agbófinró fún ọjọ́ olóòótọ́ bí àwọn ọ̀bí tó ń kálukú kìlọ̀ fún ọmọ ẹ̀ ó ṣe kókó tí a bá ṣe gbogbo nǹkan wọ̀nyí ètò ìdìbò yóò jọ ní ìrọ̀wọ́ ọ̀sẹ̀ kò ní sí wàhálà. ẹ ṣe púpọ̀ ẹja wo ẹlòmíì ẹja wo ojú òpó méjì àbí mẹ́ta sí ká tó máa lọ. ẹ̀lọ́ ẹ káàárọ̀. ẹ̀lọ́ ẹ ti wà lórí ètò kí lorúkọ yín. ẹ ń bá ń sọ ní pé adétòrò ló ń sọ̀rọ̀ láti ìgbà yìí. ẹ jọ a ti gbọ́ yín ẹ bá wa fojú òpó ń sílẹ̀ kẹ́lòmíì náà ò lè láǹfààní láti pè. ẹ ṣe kú. ẹ̀lọ́ ẹ káàárọ̀ o. ẹ káàárọ̀ orúkọ yín. ní ìjà láti ọ̀dẹ ọlágbèrè dáadọ́jọ́ gẹ́gẹ́. à ń gbọ́ yín. ìdáfẹ́ sọ̀rọ̀ yìí lórí ni wípé àwọn olóṣèlú wa náà ní ààbẹ̀ kọ́mọ́ fún àwọn ìgbàgbọ́ tí ọba ti fi àwọn ṣe wàhálà ó ṣẹlẹ̀ kárí ọkùnrin náà tó ìṣòro lé ọmọ rẹ̀ ní kí ìgbà tó kàn
ṣe àdúpẹ́. Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀, ẹ ti wà lórí ètò. À ń gbọ́ yín, ẹ bá wa sún sẹ́yìn nídìí ẹ̀rọ yín. Hello. Ẹ káàárọ̀. Ẹ ṣeun. Àdúpẹ́. Tọ́ ẹ̀jẹ̀ àwùjọ òpó kan sí. 08187775777 náà ni ojú òpó tí a fi kó wa lọ́wọ́ aláǹfààní láti gba ìpè kan sí ká tó máa lọ lórí ètò Káyégbọ́ láàárọ̀ yìí. Ẹ kú ojúmọ́ o. Hello, ẹ káàárọ̀. Tọ́ ẹ má bínú, kò ní jù báyìí lọ lórí ètò Káyégbọ́ láàárọ̀ yìí. Lórúkọ olóòtú ètò yìí Mọ́túnráyọ̀ Ayégbáyọ̀, Abímbọ́lá Babátúndé lolóòtú àgbà fẹ́tò yìí. Yóò kù tún di lọ́la tẹ́ máa pàdé wa lórí àkọ́tún ètò Káyégbọ́. Ohun tí à ń sọ fún wa náà ni pé ẹ̀jẹ̀ á yàgò gédégédé fún ohun tó lè mú wàhálà tàbí rògbòdìyàn wáyé ṣáájú lákòókò àtìlẹ́yìn ìdìbò. Abíọ́lá Adédòkun lórúkọ tèmi, tẹ́nìkejì mi Ọláwùmí Ọláníyè ni mo kí wa pé ká tún fi rí pàdé.